Agboola Fẹ́niọlá tọ́ sí o. Ẹ mọ̀mọ́ jẹ́ kájùmọ̀ pọ́nlé o. Ẹ jẹ́ àjùmọ̀ pọ́nlé o. Lẹ́ni tí a pọ́nlé ẹyẹ gangan. Nítorí èyí ẹ wá bá ń kárí ìkẹ́ o. Tush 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 alága. Happy birthday Adérónkẹ́ o. Àáyá kóka ọmọ mọ́kú ọdún o. Orí obì pọ̀ ọdún jẹ́ àìmọ́ o. Ọdún rẹ ló mọ̀ ṣe láṣẹ Ọlọ́run ọba. Túṣó ọ̀rí lónìí ní bọ́délé àwọn bàbá rẹ̀ gangan ni. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété o. Ọmọ ají kọ́kọ́ jẹ́ kàná o. Kó tó wá mú nǹkan yẹn gan le. Ìwọ lọ máa fò gbòjà o. Ọmọ fò gbòjà o. Bí wọ́n ti ń po kílẹ̀ àwọn bàbá rẹ̀ gangan ni. Bògbórí ẹlẹ́mọ̀ọ́sọ náà sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ o. Ìwọ lọmọ Ògbómọ̀júgùn ògbó ṣẹ́gi ṣẹ́gi ṣẹ́gi. Àríkẹ́ ìwọ lọmọ Ògbó oṣù tí jiyàn o. Ìwọ lọmọ Ògbólò Ògbó Ògbólò Ògbó Ògbólò Ògbó tí jẹ̀ka kó tó mú nǹkan yẹn gan nílé àwọn tó bí ọlọ́ ọmọ gangan ni. Àríkẹ́ ọmọ kú ọdún o. Ọ̀rẹ́ àṣẹ ìtúsà mọ́dún. Àṣẹ ìtúsà mọ́dún ọdún ayọ̀ lọ́sì ìmọ̀ṣẹ́ lọ. Lágbára dání mọ́ lè gbàgbé ẹni. Ìwọ ọmọ ní tẹnu gbó bí ọ̀wọ̀ o. Ohùn rẹ ò ní kan létí aráyé o. Ayé ò wà ní mọ́ lóhùn náà lọ láṣẹ lọ́wọ́ lọ ọmọ ọba. Iṣẹ́ rẹ ọmọ nídìí iṣẹ́ o. Àríkẹ́ ọmọ nírí dààmú o. Òní sunkún ọkọ òní sunkún ọmọ láṣẹ lọ́wọ́ lọ ọmọ ọba. Iwájú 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 lọ ọmọ ní rẹ̀ yín.